ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà, tí ẹ kà wá mọ́ àwọn alààyè ọkàn lénìí. A rí ọjọ́ ajé tí ó kẹ́yìn nínú oṣù kẹsàn-án. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Ẹ pa àwọn kan, ṣùgbọ́n ẹ wò wáyè. Ògo ni forúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lẹ́ni kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ajé ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kẹsàn-án. Àkòrí gba àlàáfíà rẹ. Àkọ́sórí ìwé Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ìwé Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Àlàáfíà mi ni mo fi sílẹ̀ fún yín. Àlàáfíà mi ni mo fi fún yín. Kì í ṣe gẹ́gẹ́ bí ayé ti fún ni èmi fi fún yín. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ má sì jẹ́ kí ó wárìrì. Nígbà tí àwọn bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí ìkẹrìndínláàádọ́rin ẹsẹ̀ ìkejìlá dé ìkẹrìnlá. Ìwé Àìsáyà orí ìkẹrìndínláàádọ́rin ẹsẹ̀ ìkejìlá dé ìkẹrìnlá. Nítorí báyìí ni Olúwa wí, kíyèsi, èmi yóò na àlàáfíà bí odò àti ògo àwọn kèfèrí bí odò sísàn. Nígbà náà ni ẹ̀yin yóò mú wọn mú, a ó sì dá yín sí ẹ̀gbẹ́ rẹ̀, a ó sì máa gbé yín jó lórí eékún rẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí ìyá rẹ̀ ń tù nínú. Bẹ́ẹ̀ ni èmi yóò tù yín nínú, a ó sì tù yín nínú ní Jerúsálẹ́mù. Nígbà tí ẹ̀yin bá rí èyí, ọkàn yín yóò yọ̀, egungun yín yóò sì tutù yọ̀yọ̀ bí ewébẹ̀. A ó sì mọ ọwọ́ Olúwa lára àwọn ìránṣẹ́ rẹ̀ àti ìbínú rẹ̀ sí àwọn ọ̀tá rẹ̀. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ajé. Àwọn ìgbà tí ó jẹ́ pé bàbá rẹ ni ó ń gbé, níwọ̀n ìgbà tí ó jẹ́ pé àwọn bàbá rẹ ni à ń pè ní ọmọ aládé àlàáfíà. Ìwé Àìsáyà orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹfà. O gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní hùwà bí ọmọ aládé àlàáfíà. Nínú bíbélì kíkà tòní, ó ṣe ìlérí àlàáfíà bí odò fún ọ. Bí ó bá jẹ́ ìnira ni láti rí oorun sùn, rántí ohun tí orin Dáfídì orí ìkẹtàdínníàádóje sọ ẹsẹ̀ ìkejì, nítorí ó wí pé ó fi ire fún olùfẹ́ rẹ̀ lójú oorun. Nígbà tí mo di alábòjútó gbogbogbò, àní ẹ̀ka mọ́kàndínlógójì, ṣùgbọ́n àwọn ìṣòro tó pọ̀ wà o. Mo wá kó àyà mi sókè nípa iṣẹ́ Ọlọ́run. Bí ó tilẹ̀ jẹ́ pé ọmọ 40 ọdún ni mí nígbà náà, irun mi sì bẹ̀rẹ̀ sí ní wu funfun jáde. Mo bi Ọlọ́run, Olúwa, kí ló dé? Ó sì wí pé, ó ń gbé ẹrù tí kìí ṣe tìrẹ nì. O kò lè bá mi pín ògo mi. Bí o kò ṣe láti bá mi pín ògo mi, bí o kò ṣe lè bá mi pín ògo mi, bẹ́ẹ̀ ni o kò lè bá mi gbé ẹrù mi. Jẹ́ kí n gbé ẹrù mi fúnra mi. Nígbà náà gan-an, mo dẹ́kun láti máa jáyà. Irun mi sì bẹ̀rẹ̀ sí ní wu dúdú padà. Bí èṣù bá ti gba àlàáfíà rẹ, o nílò láti gbà á padà. Ìwé Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ ìkeje wípé kí o kọ ojú ìjà sí èṣù, òun yóò sì sá kúrò lọ́dọ̀ rẹ. Ní ìgbà mìíràn, o ní láti jà kí o lè gba àlàáfíà. Tẹ́lẹ̀, nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní kọ ojú ìjà sí èṣù, yóò ṣe bí ẹni pé ó fẹ́ jà, ṣùgbọ́n nígbà tí ó bá rí pé o kò gbà, yóò sá lọ. Nígbà tí mo kéré gan-an, mo jẹ́ ẹni tí kò yọ nílẹ̀ rárá. Mo kúrú gan-an ni. Ó sì ní àgbà àyà kan ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi. Ó mọ̀ pé mi ò lè borí òun tí mo bá bàjà. Nítorí náà ni ó ṣe máa ń dààmú mi. Ní gbogbo àǹfààní ló fi máa ń yọ mí lẹ́nu, tí yóò sì fi ìyà jẹ mí. Lọ́jọ́ kan, nǹkan dìde nínú mi. Mo kàn pinnu. Mo bá ọkùnrin yìí jà. Mo mọ̀ pé mi ò lè ná o, nítorí ó tóbi jù fún mi. Ṣùgbọ́n a ó jà títí yóò fi pa mí lónìí. Lẹ́yìn tí ó bá pa mí, ìjọba náà yóò pa òun náà kí ó lè dọ́gbandọ́gba. Ní ọjọ́ kejì, ó tún wá mi ní wàhálà. Mo ní, má fi ọwọ́ kàn mí o.
Pẹ̀lú ìyàlẹ́nu, ó ní òun sọ̀rọ̀ ni. Ó sì gbá mi. Èmi náà gbá. Ó sì gbé mi ṣubú. Mo dìde. Ó sì tún gbá mi. Èmi náà gbá. Ó nà mí ṣubú ní àìmọye ìgbà. Ṣùgbọ́n mò ń dìde. Mo sì ń lọ bá. Lẹ́yìn ìgbà díẹ̀, ó lè wá rí wípé ọmọ yìí fẹ́ kú o. Ló bá sáré. Èmi náà gbáya, mo sá tẹ̀lé. Àgbàyà náà wá sá fún mi nítorí mo kọ̀ láti gbà kámú. Láti ọjọ́ náà lọ, mo ní àlàáfíà o, torí kò yọ mí lẹ́nu mọ́. Olùgbàlà rẹ̀ ní òun ni à ń pè ní ọmọ aládé àlàáfíà. Ó sì ti fún ọ ní àlàáfíà rẹ̀ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 17. Gbà á lónìí, yóò sì jẹ́ tìrẹ ní orúkọ Jésù. Kókó ọ̀rọ̀: ní ìgbà mìíràn, o ní láti jà fún àlàáfíà rẹ. Kọ ojú ìjà sí èṣù nínú àdúrà, yóò sì fi ọ́ sílẹ̀. Dídùn kó pọ̀ sókè lọ́bẹ̀ ògì Olúwabùkọ́lá Ayako ni ó ka ọ̀run ṣíṣe tẹ̀ ní nígbà tí a máa pàdé ní ọ̀la. A kú iṣẹ́ ìní o, ó dàbọ̀.